Yorùbá abú èwo la tó wá ṣe àtúnṣe sí lónìí? Ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́, ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́. Rárá, kì í ṣe ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ ni Yorùbá ń sọ, bí kò ṣe wípé ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Kí ni nǹkan tó ń jẹ́ ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́? Gbogbo wa ló mọ ebi nígbà tí ebi bá pààyàn. Mo gbàdúrà pé ebi ọ̀sán, ebi àárọ̀, ebi alẹ́ kò ní pa ẹnì kọ̀ọ̀kan náà wa. Nígbà tí ebi bá pààyàn dáàyè ibì kan, inú wa yóò ti fá, yóò wá kákò, á wá bẹ̀rẹ̀ sí ní máa gbọ̀n sísìsì. Kí wá là ń pè ní ẹ̀kẹ́? Ẹ̀kẹ́ ni àwọn òpó tí a mọ gbọrọgbọrọ tí a fi gbé ilé dúró. Láyé àtijọ́ kò tiẹ̀ tí ì sowó pé a fi kankéré sìmẹ́ǹtì tá a fi ṣe òpó bìrìgì. Igi la máa ń kàn láti ilẹ̀ lẹ́ẹ̀lẹ́ tá a gbẹ́lẹ̀ tá a wá rí igi náà tí a ó tì í lọ sókè tí a ó fi ṣe páànù sí orí ilé. Gbogbo àwọn ẹ̀kẹ́ yìí ni yóò wà ní orígun gbogbo inú ilé tí yóò gbé ilé dúró. Yorùbá bọ̀ wọ́n ní ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tìlé, ìgbà ẹ̀kẹ́ ní fọwọ́ tìlé, ìgbà aláàmù ní jẹlẹ́bà ògiri. Torí bẹ́ẹ̀, ẹ̀kẹ́ ní igi tí a fi gbé ilé dúró, tí a fi gbé páànù ilé dúró. Nígbà tí ebi bá wá ń pa àgbàlagbà, yóò wá lọ síbi pèpéle bí ẹ̀kẹ́ yìí, yóò wá fọwọ́ mú, yóò wá dorí kodò, yóò máa ronú. Ibẹ̀ ni yóò wá dúró sí tí yóò ti máa ronú, tí òyì yóò sì fẹ́ máa gbé, yóò wá fọwọ́ gbá ẹ̀kẹ́ yìí mú, yóò máa ronú, yóò máa wò fẹ̀fẹ̀fẹ̀ bóyá ó lè rí ẹnìkan kọjá, bóyá ó fẹ́ rán lẹ́kọ̀ọ́ tàbí ó lè rẹ́ni ṣe é láàánú. Wọ́n fi máa sọ wípé ebi ọ̀pàgbà fọwọ́ mú ẹ̀kẹ́, ebi ọ̀pàgbà fọwọ́ mú ẹ̀kẹ́. Kò sẹ́ni tébi ò lè pa, bíbí bá pa ọmọdé gan yóò fọwọ́ mú ẹ̀kẹ́ ilé. Owó ìkan tó tiẹ̀ tó wá fẹ́ jọ náà tó ṣe wípé wọ́n fẹ́ jọra wọn náà. Òun ní òwe tí a lè sọ wípé oorun ní ìgbà tọwọ́ ọmọdé. Ṣé mọ̀ pé oorun ní ìgbà tọwọ́ ọmọdé? Tọmọdé bá sùn lọ, wọ́n yọ nǹkan owó rẹ̀ lọ. Tọwọ́ àgbàlagbà bí oorun ní ìgbà tọwọ́ àgbàlagbà náà. Torí bẹ́ẹ̀, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́. Tébi bá pa àgbàlagbà yóò fọwọ́ mẹ́kẹ́ ilé. Bébi bá pa ọmọdé gan yóò fọwọ́ mú ẹ̀kẹ́ ilé. Láyé àtijọ́, gbogbo wa náà la mọ̀ pé nǹkan tá à ń sọ yìí gan ó tútù ń ṣẹlẹ̀ láyé òde òní náà. Gbogbo àwọn pèpéle tá a ṣe síbi iwájú ilé wa tá a lè dúró sí, yálà ilé alájà méjì, ilé alájà mẹ́ta tàbí ilé alájà kan, a ṣe pèpéle síwájú rẹ̀ tá a lè dúró sí. Tébi bá pa wá, a lè rọ̀ mọ́ táwa gan mọ̀ ronú. Mọ́mí ẹ̀ sì ti fún mi lọ́jọ́ ilé tí a mọ̀ ronú. Torí bẹ́ẹ̀, láti òní lọ, ṣé àtúnṣe sí Yorùbá rẹ. Wọ́n sọ Yorùbá burúkú, má jẹ́ kí Yorùbá rẹ má jẹ́ ó bògìrì. Nítorí bá bògìrì, ó kọjá kàásì nǹkan. Nítorí ìdí èyí, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́ là ń sọ, kì í ṣe ebi ọ̀jàgà fọwọ́ mẹ́kẹ́. Títí ìgbà mẹ́ta àtijọ́ máa pàdé. Géèrè nímọ̀ kó yàgò lọ́nà tàgò, ìgbà mo bólú yàgò tí ń bólú jí ń kọ́, mo bólú jí tán olùtún yọ mí lẹ́nu. Bákàrè Saheed Ọláwálé, jagunmọ́lú èdè ní gbogbo ilẹ̀kílẹ̀, Ọlọ́run ló dé èèyàn kọ́. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ tí sí wa. Ó dàbọ̀.